Ọmọ dúró tira wọn pa ni. Táwùsá bá dúró tira wọn, ọmọ dúró tira wọn pa ni. Bí o tiẹ̀ mọ̀ ṣe ẹ tiẹ̀ fún ní chance yẹn wò. Give him the chance to do. Come. I've been using Yoruba, you are confused. I want to preach. Who are you voting for? Who you want to vote for? Obi? Malo? Come. You know what? You know what I just did? God bless you. Amen. God will bless you. Amen. You know what I just did? Ọmọ Yibo ni. Wọn kì í dára wọn. They don't betray themselves. Come here. Give me your account tomorrow morning. Mo kàn fẹ́ fa nǹkankan yọ fẹ́ yí Yorùbá ọ̀dàlẹ̀ ni. I want to make a point. Ọmọ Yibo kan di ojú kú. Ọmọ Yibo wọn lọ máa dúró tì. Till death they will stand by the Igbo guys. God bless you. Amen. I pray anyone that will become president and suffer this country again, before that day, that person will be put to shame. ọ̀rọ̀ tí wòlíì Dele Genesis sọ nìyẹn o ṣùgbọ́n gbajúgbajà òṣèré tíátà adẹ́rìnpòṣónù nì débọ̀ Macaroni mà ti fún òjíṣẹ́ Ọlọ́run alààyè lésì o. èèyàn mi lórílẹ̀‐èdè yìí lọ́jọ́ tí a bá ti rí wòlíì kan tàbí olórí ìjọ yín tó bá ti ń ké gbàjarè pé ẹnìkan báyìí ni kí ẹ dìbò fún nítorí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà tàbí tí aṣáájú ẹ̀sìn yín kò bá ti wo àǹfààní tàbí ohun rere tàbí aburú tí irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ lè kó bá yín níṣe ni kí ẹ jápa ọ̀ bí àṣà àwọn aláṣà. bẹ́ẹ̀ ló fi kún pé irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ léwu o nítorí pé kí ni ewu ń bẹ lóko lóńgẹ́ o àti pé lóńgẹ́ gan fún rẹ̀ ewu ní tẹ́ ò bá gbàgbé ọ̀kan nínú àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí ó fojú winá wàhálà EndSARS ní ọkùnrin onítíátà yìí pàápàá lọ́jọ́ tí wọ́n fi ẹ̀hónú hàn nígbà tí ó pé ọdún kan gbáko tí wọ́n ti yìnbọn pa àwọn ọ̀dọ́ kan ní tóògèètì Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́ yẹn làwọn ọlọ́pàá kì í débọ̀ Macaroni mọ́lẹ̀ o àlùbami ni wọ́n sì lù dáadáa kọ̀rọ̀ kí ìṣẹ̀lẹ̀ yóò sọ ọ́ dojo níṣẹ́ ni ọ̀dọ́mọkùnrin ọmọ adìílẹ̀ dogun yìí di ọ̀kàn sólódì o bẹ́ẹ̀ ló fojú máa yé pariwo wípé ẹ̀tọ́ wa ohun tí a gbọ́dọ̀ jà fún ni àti pé ìbò 2023 yìí ká lajú sílẹ̀ dáadáa o kí a má ṣe gbé oúnjẹ alẹ́ wa fún ológbò jẹ.